ìyáláyà ẹnìkan ló ní ìṣẹ̀ṣe àbí. àbí bàbá ńlá kú bàbá ẹ lódò Ifá. ìṣẹ̀ṣe títọ̀dọ̀ mi ó yàtọ̀ sí tọ̀dọ̀ yín o. àwa fẹ́ jẹ́ kí ìṣẹ̀ṣe kó simple fún àwọn ènìyàn láti lóye tó ètùtù fún wọn, ṣùgbọ́n kí ó ní àwọn ìgbésẹ̀ tí èèyàn gbọ́dọ̀ gbé kó tún ṣètùtù. àwọn ẹ̀kọ́ tó wà nínú odù Ifá téèyàn ò bá mọ̀ tó bá kàn lọ ń ṣe ètùtù ó waste owó ẹ̀, because ó ní àwọn nǹkan tó yẹ kó sá fún, ó ní àwọn nǹkan tó yẹ kó sá fún, ó ní àwọn nǹkan tó yẹ kó máa ṣe, ó ní àwọn nǹkan tó yẹ kó ṣe, ó níbi tó yẹ kó ti lejú, ó níbi tó yẹ kó ti kálá, ó níbi tó yẹ kó ti nice. bẹ́ẹ̀ni now mo promise wọn pé màá sọ̀rọ̀ nípa kíni ọ̀yẹ̀kú méjì. kí lọ̀yẹ̀kú méjì sọ. odù Ifá ọ̀yẹ̀kú jẹ́ kó yé wa wípé ẹni tó bá kú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ni. àìrámàdà nínú odù Ifá kò gbàgbọ́ wípé tí èèyàn bá kú pé tiẹ̀ tán. odù Ifá gbàgbọ́ wípé ọ̀yẹ̀kú méjì, ó gbàgbọ́ wípé nígbà tí a bá kú àìsẹ̀sẹ̀ kíni àìsẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò. ẹ wo àwọn àṣírí tó wà nínú odù Ifá. ìwọ tó bá jẹ́ ìbílẹ̀ tí ènìyàn yẹn bá kú ò gbọ́dọ̀ sunkún, torí wípé ẹni yẹn túbọ̀ ó padà lọ bẹ̀rẹ̀ ànádá ìrìn àjò ayé mìíràn. kí ni verse 2 sọ? ó sọ̀rọ̀ nípa òkùnkùn. ó sọ̀rọ̀ nípa kí ni? òkùnkùn. lẹ́yìn òkùnkùn yẹn ìmọ́lẹ̀ máa tàn, lẹ́yìn ìmọ́lẹ̀ òkùnkùn lè tàn. ọ̀yẹ̀kú méjì, nǹkan tó ń gbìyànjú ni wípé ní ìgbà tí o bá la àwọn ìṣòro kan kọjá, ìṣòro yẹn ṣeéṣe kó yọrí sí ire, ó dẹ̀ ṣeéṣe kó yọrí sí ibi. kó máa fi ọkàn ro méjì. ibi yẹn ó lè da ire, ire ó lè da ibi ká. ó sọ̀rọ̀ nípa ìbùkún. mi ò gbọ́. ó sọ̀rọ̀ nípa ìbùkún. ó sọ̀rọ̀ nípa ìbùkún, ṣùgbọ́n tí o bá rí ìbùkún ní àkókò yẹn wọ́n ní kó má yọ̀, torí ìbùkún yẹn ó lè yọrí sí ikú. nǹkan tí odù Ifá yẹn tíra ti sọ ni wípé oyin kan dáadáa ó lè yọrí sí ibi, nǹkan ibi ó lè yọrí sí rere. ní àkókò yẹn tó bá la ibi aburú kan kọjá, ó túmọ̀ sí wípé aburú yẹn sì lè yọrí sí ire. ní àkókò yẹn tó bá jẹ́ wípé o wà happy, wípé gbogbo kan lọ fún ẹ déédéé, kí ẹnìyẹn